Eyan ti o guru re for good 2 years. Boya o ti ku. Boya o wa laye. Tin ba mo ibo gbe o. Ma pa gbogbo won to. Mi o le ko ma gbe so. O mo fi Olorun fe. Mo fe ko ba ni stay right that to me. Alaye o le se. Awon mejeji lo je mi. I sure you must die. Kí ni ọkọ sí ọmọ yẹn fẹ́fẹ́ kí ló ṣe fún un fi àtàkì? Ẹ bá mi bèrè lọ́wọ́ máì yìí pé ṣé mo mọ̀ rí ni àbí kí ló dé tó ń rọjú mọ́ mi? Even your parents, my sister.